Mbadele arolo, mbadele arolu, mbadele arolo, mbadele arolu. Òjò ló rọ̀ tí ó dá, òjò ló rọ̀ tí ó dá o, mbadele arolu. Rukayat bẹ̀rẹ̀ mọ́lẹ̀ gbogbo re o, ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ gbogbo re. Orí inú rẹ̀ o mọ́ bá tòde jẹ́, ìwọ mọ́ tẹ̀sà kó bàtà fẹ́gbẹ́. Rukayat bẹ̀rẹ̀ mọ́lẹ̀ gbogbo re. Àbíkí àgbéwì tí sọjọ́ òbílò ni mo ní ó gbéra ńlẹ̀ kò dìde pín lòlòbojì. Òkú ọdún òkú àṣeyàṣe ìsàmọ́dún olọ́dún ayọ̀ ló sì mọ̀ sí lágbára Ọlọ́run ọba. Ọdọọdún ní sápẹ́rù ọdọọdún bí ilẹ̀ wà wà. Ọdún kò wá nídé, ọdún kò wá nídé ká mọ̀ sí rọ́mọ òbí lórí àtẹ. Ọdọọdún bí láwọn ní ọ̀wọ̀ lágbára Ọlọ́run ọba. Ikú kò nípa ọ́, àrùn kan kò wá níbi ọ̀dẹ̀. Àbí ká mọ̀ níre lójú owó rí o. Ire lójú owó rí ire ní ti ìyẹn lọ́jọ́ gbogbo. Òkú ọdún òkú àṣeyàṣe ìsàmọ́dún ọdún dùnú ló mọ̀ báwọn ṣe. Mo wá lódì ilé bàbá rẹ̀ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò rosùn. Agbọ́sásá ogun mọ́lẹ̀ sáàgbọ́yàyà mọ́mọ́ ìyá. Ìbàdàn dúkú ní ìdá kan lóko bẹ̀rẹ̀ bàdàn.